DROCK ti gbẹdẹ. ẹ̀yin ọ̀dọ́ ìyà tó ń jẹ yín nígboro yìí ti tó gẹ́. ọ̀pọ̀ ló fẹ́ kọ́ṣẹ́ ọwọ́ lẹ́yìn ìgbà tí wọ́n kàwé tán. tíṣòro àti rówó kọ́ṣẹ́ àti ríra ní iṣẹ́ tó di ìṣòro fún wọn. tá a bá ní ká máa wo àwọn ọ̀dọ́ wa níran láìsí iṣẹ́ lọ́wọ́ wọn. olè àpọ̀ ajínigbé àpọ̀ àtàwọn ìwà ipá mi. ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ ilé ìwé DROCK Tutors. pẹ̀lú àjọṣepọ̀ ẹ̀ka ètò ẹ̀kọ́ lábẹ́ ìjọba Agency for Adult and Non-Formal Education fún ti training iṣẹ́ ọwọ́ olóṣù mẹ́ta tí wọ́n gbé kalẹ̀. ọ̀fẹ́ ni training 1,000 naira péré owó fọ́ọ̀mù lẹ máa san. àtowó bíntín tẹ ó fi ra material. àtirinṣẹ́ àtiwé ẹ̀rí ni wọ́n máa fáwọn tó bá tayọ jùlọ lọ́fẹ̀ẹ́. ẹ̀yin ẹ̀ṣá ti wá gba fọ́ọ̀mù 1,000 naira nílé ìwé DROCK Tutors. lára àwọn iṣẹ́ ọwọ́ tẹ́ ẹ lè kọ́ fọ́ṣù mẹ́ta ọ̀hún. iṣẹ́ hairdressing, shoemaking, fashion designing, barbing, ICT training, programming, coding and digital marketing. bá a ṣe ń ṣe àkàrà ìgbéyàwó àtọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ míì. DROCK Tutors fẹ́ kọ́ yín bá a ṣe ń peja ni. kẹ́yìn náà lè rówó láti máa bọ́ ẹnu ara yín. iṣẹ́ ọwọ́ ló ń jáwó tó ń jẹ́ náírà nígboro. ẹ yára lọ gba fọ́ọ̀mù yín ní DROCK Tutors nídojúkọ ilé epo Bobas lẹ́yìn slot Adébáyọ̀ Adó Èkìtì. fáwọn tó bá fẹ́ ṣagbátẹrù ètò yìí ẹ lè kàn sí nọ́mbà DROCK 080 3384 0755.